Àmọ̀tẹ́ akéwì ló gbé kinní ọ̀hún dé. Oǹdó mo fẹ́ bá yín délé àwọn bàbá tó bí yín lọ́mọ. Oǹdó ẹ̀gìmọ̀gún ni yín, ó máa má gbogbo òde mú mi. Oǹdó ọmọ amúlàpẹ̀ kan ó kù, Oǹdó mẹ́ta, ùlà mẹ́ta ni, Oǹdó mẹ́fà, ùlà mẹ́fà níbẹ̀ lójú àwọn bàbá yín gangan. Èjìrò ń gbé nìyí, ará alágbẹ̀dẹ ọmọ wórí tó rírọ. Alágbẹ̀dẹ kan kì í gbowó lọ́wọ́ àwọn bàbá yín gangan. Wọ́n á ní mo délé mo tún rò ó rọ̀ nílé bàbá yín jẹ́. Ẹ̀yin lọmọ agbókòólárè lùgbẹ́jà, ọmọ arẹ́yìn jajá ògún mo níṣẹ́ túndé. Oǹdó kan ní jẹwé ẹ̀ràn, sì ní jẹ gbogbo ẹ̀ pẹ̀lú. Ẹ̀yin lọmọ wọ́rọ́wọ́rọ́ níjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́rọ́. Àtọlọ́kọ́ àtàládà wọn a máa wí wọn a máa fọ̀ lọ́nà oko ni. Ọmọ fínáfínà fíná níjọ́ alágbẹ̀dẹ ò bá ríná fín. Wọn á ní ẹjí gbọ́jọ́ ẹjí gbàjà, ibẹ̀ ní ìṣẹ̀lẹ̀ àwọn bàbá tó bí yín lọ́mọ gangan. Bá pé ta ní kọrin wì léyìn létí, àní bọ́ bá pé ta ní kọrin wì léyìn létí. Ojúlóge Àmọ̀kẹ́ akéwì mi jẹ́. Èmi lọmọ ọlọ́kọ̀ tó níṣẹ́ rí, ọmọ akẹsọ́rìn níwà, ọmọ agbébi òmùwẹ̀. Èmi lọmọ wájú ọlọ́kọ̀ tí ń sanwó, ẹ̀yìnkùlé ọlọ́kọ̀ tí ń ṣèjìgbà àlẹ̀kẹ̀. Ọmọ ká fọpá wa, ká fàjẹ́ wa, ká wá sọ̀pánù, ká sàjẹ́nu, ká wá fọ̀ gèdègèdè ọwọ́ wa kọ̀ délé ìṣẹ̀rí nílé bàbá tó bí yín.